ọjọ́ náà rèé. Moyinoluwa ó ń dàgbà lọ. Kórí jẹ́ ọpẹ́ láyé, kó lè lóhun tá a gbà ní. Ọmọ ọjọ́ náà rèé. Ó ń dàgbà lọ. Kórí jẹ́ ọpẹ́ láyé, kọrin kése, kó lè lóhun tá a gbà ní. Nínú ọdún tuntun tí ó bọ́ sí, wàá jẹun ìdùnnú, wàá mọ́mí ayọ̀, wàá wọ ìyè láìṣọ, wàá wọ bàtà oríire, àmì àṣẹ. Ṣebí wọ́n lọ́mọ Adébáyọ̀, ṣebí wọ́n lọ́mọ Maria. Wọ́n kì í á bí ológun ẹrú o, mo ní wọ́n kì í á bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ṣebí èyè rẹ ló ní kì í á délé bàbá tó bí ọlọ́mọ. Ṣebí wọ́n lọ́mọ wúrà olú onílé ìbú. Amaro ó máa kú ọ̀la. Yèyé kàrè ọlọ́wọ́ idẹ, ọ̀wáyọ̀rìn kówó sí. Gbàdàmgbàdàmú obìnrin kò ṣe é gbámú. Oore yeye ó tutù ní ìtẹ́, ìyá tí ó lẹ́gùn tí ó lẹ́jẹ̀. Tẹ́nigbọ́lá nìyí ó torí ọmọ olóbì fòwú ṣe. Tẹ́nigbọ́lá nìyí ó tòló ọmọ olóbì mẹ́rìndínlógún. Òkèkèké aṣọ bàbá wọn lóde ìgbàjọ. Èyíkéyìí orí lọ́jà kó wálé wá fún mi. Ìjẹ̀ṣà kékèké bí ẹni fìlà lílọ́mọ lọ́wọ́. Mo mọ bí wọ́n ti kí Ìjẹ̀ṣà tí fi ń fún ni lóbi tó gbó. Mo mọ bí wọ́n ti pọ̀ ọmọ wá tí fi ń fi kóńdó tì ní. Mo mọ bí wọ́n ti kí bàbá bá ti fi ń fi lè ṣẹ́gbà ní lẹ́nu. Wọ́n fún ni lówó, wọ́n fún ni lóúnjẹ. Tọ́ba sọba yìí náà wà lọ́dún burú. Òṣèré ọmọlóbì fòrúṣe. I just wanna wish you Moyinoluwa Igba Odun, ọdún kan ni. I just wanna wish you many happy return, baby girl. Happy birthday to you.